adákẹ́jà ò bá tiẹ̀ jó fún mi díẹ̀ náà jó fún mi díẹ̀ náà jọ.
eégún orílẹ̀ Ṣómólú òun la wà báyìí. Very sweet and nice. This is not a carnival. I'm swear to God. Bàbá Onílù. Ẹ ti hallelujah. Hallelujah. Bàbá Onílù báwo lẹ ṣe lọ́dún ogun sí? Báwo lẹ ṣe lọ́dún ogun sí? Báwo lẹ ṣe kiri Adákẹ́jà bí òṣù sí? A máa rí yín bá. Ẹ máa pẹ́ fún wa. Adákẹ́jà bí òṣù. Aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún. Aṣòròmọ́rò ní ṣàwọ̀ aṣòròmọ́rò. Bó ní bàbá gbálẹ̀ bàbá gbàtà àtọ̀lá darí ẹ̀ sí. Ẹ ṣọdúnmọ́dún ẹ ṣòròmọ́rò. Àbẹ̀yìn lẹ́wọ́ lọ́dún yà á tún bá yín lẹ́mí. Alágídà. Alágídà. Máa fún yẹn ẹ̀rí pé mo ń ṣiṣẹ́ lọ́wọ́ rẹ̀. Mo ń bọ̀ mi. رب العزة عما يصفون والسلام على المرسلين
والحمد لله رب العالمين. فلا Hey!